tọba wa bẹ si ni kódà kí inú rìfítìrì tiẹ yẹn ó ti lọ tọba wa gbé ìgbàgbọ dìde nínú ọlọrun tọ bẹrẹ si ni gbàdúrà lọsànán òru tọ bẹrẹ si ni kírun tọ bẹrẹ si ni ṣe sàárà tọba ti gbé ìgbàgbọ rẹ nínú ọlọrun bá kún inú rìfítìrì yẹn wà lè padà a wà fi kún ló fà á débi pé tẹ bá bẹrẹ si tẹ bá ẹlòmíràn lọ pé táìmù tó ń bá wọnú àwẹ òun bẹrẹ si ni rí na. So nuru imani ni imale imale ijosin imale igbo Olorun gbo to ba ti bere si ni se ijosin so pe te kan abon ni tori ko lo da da la fi gba lowo eko mo lo ele ke ni nuru iman imale ijosin imale igbagbo to ba ti bere si ni igbagbo to bere si sadua o se la ilaha illallah o se subhanallah ma bere si ni kan imale si o pada ọkàn ara di yúbá yìí ọkàn ti lọ nínú ìrìn àjò ọmọ ìgbé wọn lẹ́nìkan bọ̀ lọ́la nǹkan fẹ́ ṣẹlẹ̀ sẹ́nìkan báyìí ìsáré lọ ṣe sàárà báyìí fún ohun tí ẹ fẹ́ ṣe yẹn ẹ ṣe sàárà báyìí kí ni ìyàn padà tó ọba ti ní ìmọ̀ràn dáadáa ọ bẹ̀rẹ̀ sí ní sàdúà padà nígbà tó ti ń jọ́sìn ọ bẹ̀rẹ̀ sí ní sàdúà àdúà yẹn ọ bẹ̀rẹ̀ sí ní gbà torí mọ́lẹ̀ yẹn tí mọ́lẹ̀ yẹn kàkọ́kọ́ yẹn bá ti lọ mọ́ lọ́wọ́ ọ̀nà tó fi lè gbà mọ́lẹ̀ yẹn padà nínú ìmọ̀ kọ wá ìmọ́lẹ̀ rẹ padà níbi ìjọsìn àti ìgbàgbọ́ ṣe ó kí àti wa so ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta nuru sọlẹ̀ hàtì bí ìmọ̀ òun ni kí ìmọ́lẹ̀ ọ dára wa kọ jẹ́ pé dáadáa láàmọ̀ ṣe nípasẹ̀ ìgbàgbọ́ láàfin ìmọ̀lẹ̀ ẹ̀gbọ́ àmọ̀ ṣe dáadáa nípasẹ̀ ìgbàgbọ́ èèyàn lè mọ sí dáadáa tí sọ̀rọ̀ gbàgbọ́ èèyàn lè ní sọ ní mo ra bá àpá ẹgbẹ̀rọ̀dì ẹmọ ọmọtí dáadáa ló ṣe fọlọ́tí ṣùgbọ́n kọ ikọ̀ sọ̀rọ̀ gbàgbọ́ bẹ̀. ẹgbẹ́ olóṣó méjì ẹgbẹ́ ọ̀ṣká ní sanwó ẹ̀ dáadáa ló ṣe fọ́nísì ná ẹgbẹ́ rẹ̀ but dáadáa yẹn kì í ṣe lórí ìjọsìn àbí gbàgbọ́ so ìmọ̀lẹ̀ kankan ò ní dára rẹ̀ ó sì yẹn for nothing but tó o bá rí aláìní kan tó dá lọ́rẹ́ amọ̀lẹ́kọ̀ọ́ dunnú kọ́ wa ṣàwà ìmọ́lẹ̀ sí ọlọ́kan inú rẹ̀ wà kọ́ wa fìlà ẹgbẹ́ òun tí èèyàn bá tọrẹ níbìkan kódà kọjá pé ohun tó o fẹ́ jẹ ló fi tọrẹ inú rẹ̀ ó lè dùn ó fi relax ìwọ náà ò ní mi o ó lè tún bùn yàn wá lè feel extremely relaxed inú rẹ̀ ó lè dùn. Inú tí wá máa ń já mọ́lẹ̀ lára ń padà síbi ẹlẹ́kẹta yìí. Wà ìdá ìlàlà lẹ́dùn sí ní òfìlà áùdì. Olúwarí tí wọ́n máa ń sọ fáwọn òbí rẹ̀ jẹ́ pé ẹ mọ̀ balẹ̀ jẹ́. Olú ìnàmọ́ na nù mú fi hù. Wọ́n máa sọ pé àwọn ẹ̀ sọ bí rẹ̀ jẹ́ àwa là ń tó ayé ṣe àwa là ń tó lù ú ṣe àtàyé ṣe là wà. Àlá iná mú mú sí dùn náà wà láàbí ńlá ẹ̀ ṣe òru. Àwọn tí wà lẹ́bi sọ fún pé kọ́mọ̀ balẹ̀ jẹ́ kí wọ́n sọ pé rárá o àwa là ń tó nǹkan jẹ́ o àwọn ìbá nǹkan jẹ́ o lọ́la àwọn gan ni wọ́n ń ba nǹkan jẹ́ káàkiri o. Wà ìbá bí ìlàlà wọn mú. Tá a bá sọ fún wa wípé. Àmì inú ka máa àmà náà náà sùn. Ẹ̀gbọ́n Ọlọ́run gbọ́ báwọn èèyàn ṣe gbọ́ Ọlọ́run gbọ́. Wọ́n lù ú. Wọ́n wá yanu wọn gbàgbọ́. Ànúmínú ka máa àmà náà sùn fàá. Ó ní káwọ́ gbọ́ Ọlọ́run gbọ́ gẹ́gẹ́ bí àwọn òpònú kan ṣe gbọ́ Ọlọ́run gbọ́. Àlá iná mú súnfà wà láti láyà àlàmú. Ọlọ́run àwọn kan lòpònú. Inú tí máa jẹ́ àmọ́lẹ̀ kó lára ní sọ fún yín o ẹ̀tàn jẹ́ kan àti ẹ̀gàn. Kí wọ́n gàn yàn síwájú oníkan rẹ̀ àti síwájú máa yọ sọ́ọ̀tù lẹ́sẹ̀. Ìmọ́lẹ̀ àkọ́dàkọ́ jẹ́ pé o tún ti ní nuru iman torí nuru sọ̀rọ̀ iman òun ló dájú. Tó ráwọn kan ní imani kódò lè já àfa pé gbèsè bí yóò sì mọ̀ sí. So imani tó ga jù ní imani ìṣe dáadáa nípasẹ̀ ìgbàgbọ́. Ẹlòmíì ní ìmọ̀ọ́nì kò ní dáadáa ó ti kírun èyí rẹ̀ dúdú yóò sì mọ̀ parọ́ so ó ní ìmọ̀ọ́nì but àfi dáadáa kò tí ì wọ nọmba 3 kò tí ì wọ highest grade of ìmọ̀lẹ̀ ká n sọ nípa. Àlá iná mú sùnfà wà láàbí ńlá yà àlàmú. Ọlọ́láwọn gan lọ́dẹ̀ àwọn olùkọ́ ònú wọn mọ̀ ni. Wà ìbá alákùnlé bí iná mẹ́nu pẹ̀lú.
àwọn èèyàn wọ̀nyí tí mọ́lẹ̀ wọn yọ kúrò tí bá ti fún wọn tẹ́lẹ̀. Àwọn làwọn tó yẹ pé tán bá pàdé àwọn èèyàn gidi. Wọ́n lu àmàna. Wọ́n lu àmàna wọ́n pe ara wa ni yóò bẹ́ẹ̀ sí kírun làwọn náà ń kí. Àsàlá tún bẹ já àwẹ̀ bẹ já ó sì ti lo òkè ó ti mú mi. Wọ́n làwọn tó yẹ pé tán bá pàdé àwọn èèyàn rẹ̀ wọ́n sọ pé bẹ́ẹ̀ sí ṣe làwọn náà ṣe. Wàlá kálọ̀ ilé ṣayá bí nìyí. Ṣùgbọ́n tí wọ́n bá ti túká báyìí wọ́n padà síbi iṣẹ́ ẹbí wọn padà. Wọ́n lu iná máa kún mi. Wọ́n bá wá sọ fáwọn oníṣẹ́ ẹbí bíà. Ṣé torí pé mi kàn tẹ̀lé àwọn ọmọ mi làṣàlátù èmi. Ṣé ẹ̀ bá ní kébì wọn máa ń ṣe táǹjọ́ ṣe ìmọ̀ ni. A máa dá wọn lóhùn ìbí kàn máa tèmi kàn tẹ̀lé àwọn alájà lọ́mọ Ìnàmọ́ nánú músta sí òun náà. Ẹgbẹ́ ìbọn jẹ́ pé àwọn èèyàn burúkú tí wọ́n bá ráwọn èèyàn rẹ̀ wọ́n àsọ̀ṣe ti ara wọn. Wọ́n bá kó ẹran ọ̀pẹ̀ àá pa àwọn èèyàn kẹ̀. Mo gbọ́. Ọ̀la òye stasi obì ń lọ ẹmu dùn fi gbogbo yá ni ìyá àmọ́ òun náà. Olá yíká lẹ́bí náà ṣara òòtọ̀ látàbí òdà. Ọlọ́run àpèjúwe àwọn èèyàn dàbí ẹni tó ta oríire nígbàjọ tó fi rori bú. Àwọn èèyàn tó jẹ́ wípé ọ̀tọ̀ ni ohun tí wọ́n ń ṣe níta. Ọ̀tọ̀ ni ohun tí wọ́n ń ṣe nínú ilé. Àtọ́ ọ̀rọ̀ ìtumọ̀ rẹ̀ náà ni. Àwọn tó jẹ́ pé ọ̀tọ̀ ni bẹ́ẹ̀ tí wò wọ́n ọ̀tọ̀ ni bí wọ́n ti jẹ́. Màfàlù ń ká mọ́fálì ilẹ̀ bí sọ́kọ̀ dà náírà ń. Ọlọ́ni àpèjúwe wọn dàbí àpèjúwe ẹni tó koná tí wọ́n rẹ̀ jò. Bọ́lá máa àgbọ̀ àti máa ọ̀là ń. Àtinà rẹ̀ ń wá jò dáadáa. Bàbá aláwọ̀ bínú rí ní. Ọlọ́run kan pa náà mọ́lẹ̀ rẹ̀. Wà á tára ká òun fi ìṣòro máa tẹ̀ láàyò bó ṣe rò. Ọlọ́run wá fílẹ̀ sínú òkùnkùn. Náà mọ́lẹ̀ rẹ̀ ọmọ ìyá mi òun ni pé ohun tó ò ní ṣe kọ́ máa lọ sọ. Mo dìsífò èèyàn sífò so anybody tí bá ti máa dìsífò èèyàn ọlọ́run ni ọ̀rọ̀ wọn dàbí ẹni tó taná tínà rẹ̀ mọ́lẹ̀ tínà rẹ̀ jò tí wọ́n á yọ ìmọ́lẹ̀ náà wò. So wọ́n ìmọ́lẹ̀ ara rẹ̀ ọmọ kú tó bá ti jẹ́ dìsífà ẹni tó ò ní fẹ́ mọ́ pàrọ̀ fún. Wọ́n á gbà ọmọ yẹn ṣe dáa tó tí n bá sọ bẹ́ẹ̀ àní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní ìmọ́lẹ̀ tẹ́mi ọlọ́run ti ní fún ọ tẹ́lẹ̀ tí ó to ayé rẹ̀ àmọ́ yọ wò. So ẹni tí wọn náà ò ní fẹ́ wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ o. Wọ́n sọ létí ẹ̀ wọ́n sọ di mága. So anybody tó bá ti jẹ́ dìsífà tó ti jẹ́ ẹni tí ń kan èèyàn ìmọ́lẹ̀ tí ó jẹ́ kí gbogbo nǹkan rẹ̀ ó kọ́ kọjá ògùn kọ́ kọjá à ń sin gbẹ́rẹ́ ìmọ́lẹ̀ rẹ̀ ó pure gbogbo nǹkan rẹ̀ máa súnmọ́ tó. Ṣùgbọ́n tí wọ́n ti ń tọ́ bá ti jẹ́ dìsífà yóò le o. Ṣùgbọ́n sì ẹ mọ̀ wípé àwọn èèyàn máa ń fẹ́ pa ìmọ́lẹ̀ ọ̀hún. Sọ̀rọ̀ mi ò sí pọ̀ gbà. Ṣé àwọn èèyàn máa ń fẹ́ pa ìmọ́lẹ̀? Ṣé gbogbo ìmọ́lẹ̀ tí wọ́n bá pa tó kú? Mo sọ̀rọ̀ kò gbé mi. Ọlọ́wọ́ kankan nu. Yorí dúnà ayín. Yorí dúnà ayín ó dé bí òun náà láyé bí a fún wa yìí. Wàyà bá láwù ilé ayín ó ti mánú àwọn wa là ó kárí àlè káfí ro. Ọlọ́wọ́ bá mi sọ wípé. Yorí dúnà. Ọlọ́run wọn mọ gbà á lérò wọn mọ fẹ́. Ayin odi fi hunu ra lai bi afuwa ihem. Láti pa náà mọ́lẹ̀ ọlọ́run bí àfuwa ihem pẹ̀lú ẹnu wọn. So kì í tó bá jẹ́ pé ìmọ́lẹ̀ ọlọ́run ni wọ́n fẹ́ kọ́lọ́run ló ṣe ọ́ bó ti ṣe ọ́ yìí. Yorì gun ni ayin odi fi hunu ra lai bi afuwa ihem. Ṣé o kẹ́lẹ́ bẹ̀rẹ̀ pé ayé lọ pa ní ẹ̀ṣọ́? A bẹ́ àwọn òbí rẹ̀ lọ́kàn ra nǹkan agbára kan fún. Iná ẹ̀ṣọ́ ọlọ́run ò lè kú. Ọlọ́run ni wọ́n máa rò ó wọ́n sì máa gbìyànjú rẹ̀ láti pa náà mọ́lẹ̀ mi torí pé fẹ́ẹ́ bẹ́ẹ̀ mi ni mo tàn mọ́lẹ̀ yẹn sí wọ lára o. Ọláòyè Adémọ́yẹ ṣá lélò rẹ̀ ẹni ọba wù mí ní fi mọ̀nà pẹ̀lú mọ́lẹ̀ mi fẹ́ẹ́ bẹ́ẹ̀ mi ni mo ṣe wọlé ní ìmọ́lẹ̀ lóòótọ́ táyé wá fẹ́ pa náà mọ́lẹ̀ rẹ̀ fẹ́ẹ́ bẹ́ẹ̀ mi ni mo tàn mọ́lẹ̀ owó sí wọ lára tó fi dolówó. Tó bá jẹ́ pé mi ni mo tàn mọ́lẹ̀ ọlá sí ọ lára tó fi di ọlọ́lá. Tó bá jẹ́ pé mi mo tàn mọ́lẹ̀ àlàáfíà sí ọ tó fi ní. Ọlọ́run ni bó ṣe ń ṣe yẹn o àwọn kan mọ gbogbo báwọn fẹ́ pa náà sọ yẹn.
Waya abalọ. Ṣùgbẹ́ mi ọlọ́run ni gbà. Ilá ayò ti mọ̀nura wú. Ilá ayò ti mọ̀nura wú, àfi tí n bá parísẹ́ mi pẹ̀lú ẹ̀. Torí pé ìmọ̀lẹ̀ mi ni wọ́n, àfi tí n bá ayò ti mọ̀nura wú, àfi tí mi ọlọ́run bá fínísì pẹ̀lú rẹ̀ pé ìní gbà fẹ́rẹ̀ kankan torí ìmọ̀lẹ̀ mi ni ìwọ. Mo sóore kò pè mí ọlọ́wọ́ kankan nu. Bóyá o ti mú òkùnkùn mọ́, ìmọ̀lẹ̀ rẹ fi ń ṣe bàlàbàlà. Ọlọ́run ní torí tó bá jẹ́ ìmọ̀lẹ̀ tèmi, kí gbogbo àgbáyé ọ̀sọ̀ káwọn fẹ́ gbógun tí à ń fẹ́ pa lówe. Nuru sọlẹ̀ hàtúwé ìmọ̀lẹ̀, ìmọ̀lẹ̀ rẹ̀ kẹta, pé ìmọ̀lẹ̀ ìṣe dáadáa pẹ̀lú ìgbàgbọ́. Tó o bá bẹ̀rẹ̀ sí ń ṣe dáadáa, ìmọ̀lẹ̀ ọmọ wọnú ọkàn rẹ̀ á fìrì láti. Arákùnrin kan bá ní Muhammad sallallahu alaihi wasallam. Lọ́lá ni ìwọ̀sánlámà. Kọ́lá Abudulá ibù ní Bushir. Àtàrà jùlú àjùlá ni àtà ilà rọ̀sùlélá ìfàkọ́ọ̀lá ya rọ̀sùlá láyì. Iná ṣàrá yà ní ìsìlámì. Tẹ́wọ́lẹ̀ ń bẹ̀rẹ̀ ayé. Bàǹkéwú dada. Iná ṣàrá yà ní ìsìlámì bọ́dí kàfọ́rọ́ tí àláyé ìyá kọ́lá Abudulá ibù ní Bàṣàr. Wọ́n ní Abudulá ibù ní Bàṣàr, arákùnrin kan ní Jẹ́bẹ̀. Àtàrà jùlú ọjọ́lá àtàrílà rọ̀sùlélá ìṣọ́lọ́lá àlẹ́wàṣálá mufakọ́lá. Wọ́n á lọ wájú àlẹ́ Muhammad. Wọ́n làwọn bá arákùnrin kan lọ́dọ̀ ànábì. Arákùnrin wa ń sọ pé. Ya rọ̀sùlá láàyè. Ìwọ ànábì ọlọ́run. Iná ṣàrọ̀ ìhà ní ìsìlámì. Ẹ̀tọ́ iná ṣàrọ̀ ìhà ní ìsìlámì. Wọ́n ní ẹ̀rí ṣẹ̀rí ìsìlámù ṣàrọ̀ ìhà olórí jámù ni. Wípé ìlànà bí wọ́n ti sẹ̀sìn nípa ìsìlámù yìí, iná ṣàrà ìsìlámù. Ìlànà ẹ̀sìn ìsìlámù yìí. Kọ́díkà sọ̀rọ̀ ti àlàyé. Kọ́díkà sọ̀rọ̀ ti àlàyé á ọ̀pọ̀ ju fóun láti máa ṣe. Ó lè ọkùnrin ló ń bá nẹ́bí bẹ́ẹ̀. Ọlọ́run ìwọ̀sánlám. Bàbá fẹ́ jẹun, á wí nǹkan. Bàbá fẹ́ wọ bàtà, á wí nǹkan. Bàbá fẹ́ dé fìlà, á wí nǹkan. A fẹ́ wọ sọ tuntun, á wí nǹkan. A wọlé tọ̀, a ó ní ká wí. A wọlé ìyàgbẹ́, ó ní ká wí. Tá a bá sùn, ó ní ká wí. Bàbá làlá ká tó jí, ó ní ká wí. Tá a bá làlá rárá tá a fi jí, ó ní ká wí. Ká tó súnmọ́ ìyàwó wa, ó ní ká wí. Tá a bá bí ọmọ nínú ẹ̀jẹ̀, ó ní ká wí. Wọ́n tó fa rí ọmọ, ó ní ká wí. Wọ́n tó gbó ọkọ tó jẹ ọkọ ọmọ jáde, ó ní ká wí. Bàbá bẹ́ẹ̀ máa lọ rìn àjò, ó ní ká wí. Iná ṣẹ̀rí ìṣàrá ìyá. Ṣàwọn ìyá ní Ìsìlámì kọ́díkà sọ̀rọ̀ ti àláyà. Arákùnrin sọ bá dẹ̀ pé ìlànà bá ti ṣẹ̀sìn kọ́díkà sọ̀rọ̀ ti àláyà. Ó fẹ́ ọ̀pọ̀ ju fóun. Ọ̀gá kàmọ́tàlá wa, ó fẹ́ pọ̀ ju fóun. Fàṣàbá ní ibi ṣe yìí àtàṣà bá fi bèrè. Ìwà rẹ̀ bí dákun, sọ fún mi ohun tí mo lè ṣe bí gbogbo kinní òun ṣe le tó yẹn. Tí n fi ní rí ní rí ipò le tí ó fi rọ̀mí lọ́rùn láti máa ṣe. Sábìtú ni. Ọ̀gbọ́nlá. Tí ó fi sàbátà tí ó rọrùn tí ó bí ọ̀ fún mi. Ìrùn kíkí lè fẹ́ni tọ́lọ́wọ́ ọ̀bá fi rọ̀ lọ́rùn. Kódà ó lè máa play game lásìkò tẹ́ǹkì rẹ̀. Ṣùgbọ́n kó dìde lọ́ọ́ kí yẹn. Yóò hard there for. Ṣẹ̀rí àsìlámù ọlọ́run bá fi rọ̀ lọ́rùn kò ṣe nǹkan tó rọrùn láàfin pé. Ẹ̀fọ́ ọlọ́run máa ń yẹn fàlùfù ní kọ́bí àtàwọn ẹ̀dá àwọn ọmọ ọlọ́run kẹ́ tó gbé jọ́sìn lé wọn lọ́wọ́. Ẹ̀fọ́ ọlọ́run àwọn ẹ wá fi jọ́sìn jú yẹ. Bó ni wọ́n ṣe mọ ọlọ́run ó jẹ́ wọ́n mọ ọlọ́run lára wọn. Ìjọ́sìn tó ní a máa wá sí ìwọ ló ń ṣèjọsìn yìí èèyàn kan bẹ̀ ọ́ wọ́n fọ ọlọ́run yẹn bẹ̀ ọ́ lọ lóòrùn nígbà yìí. Èèyàn sì ọ́ wọ́n bẹ̀ ọ́ olóòrùn nígbà ó sì gbà wá pé ká máa wá sẹ̀sìn rẹ. Ẹ̀sìn kéégbọ́ kéégbà làwọn ó ṣe. Jẹ́ wọ́n mọ ọlọ́run lára rẹ̀ kó o tó pé kí wọ́n wá sìn. Ìjẹ́ ìwà rẹ lásán lè confuse yàn láti wá sìn lọ́run láti wá sẹ̀sìn rẹ. Lásán pé gbogbo nǹkan tẹ̀yìn èèyàn mú lé kókókókókó yìí ò yẹ kó lè. Béèyàn ń lọ rí ewúrẹ́ òun yóò jẹ ìyá ìbọn ni. Lílù ni gbogbo àwọn tó ké wà lù fẹ́ ṣe rè. Ṣé mọ̀ wípé pa lílù, lílù yẹn ò sì ní ṣe pẹ̀lú kéwú. Ẹ lọ sínú ìwé ọ̀sán Amẹ́ríkà, ọmọ ọdún méje, ọmọ ọdún ẹ̀sán ti hágbó Kùránì. Ṣé Sàùdí tí wọ́n há Kùránì, wọ́n lu àwọn ọmọ ọmọ pa ní.
kanto abra ko di gba te ba lu yan ko di gba te ba se yan lesin ko di gba te ba mo pe yan je ko di gba te ba danu be yan be danu o egbon so so ko di gba te ba danu bo ki e ki n te be o mu jade o to le jade islam o le sharia islam o si le ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń gbé fáwọn èèyàn náà di ọjọ́ kú lé ìran hajj mẹ́ta níbẹ̀ bí kan ò bá rọ̀ ọlọ́run ṣe kan ìrọ̀rùn islam náà ni tó ọba bẹ́ẹ̀ sàlùwàlá wọ́n ní àfọ omi sàlùwàlá bọ́ ọ bá rọ omi lórí ẹgbẹ́ ìrọ̀rùn islam náà kí búlà lágbọ́dọ̀ kọjú sí kírun ọlọ́run tó lè gbà wọ́n ní bọ́ ọba wa débì kan dẹ́ẹ̀ bá mọ kíbúlà kírun ọlọ́run ọgbà ìrọ̀rùn islam náà ni ẹgẹ́tì ọgbọ́n lọ. So islam rọrùn kò lè tó bẹ́ẹ̀ àwọn èèyàn tí wọ́n polongo rẹ̀ ni wọ́n lé fúnra wọn kìí sọ̀rọ̀ ẹ̀sìn àwọn làwọn lé so báwọn ṣe wá rí làwọn èèyàn rò pé bẹ́ẹ̀ lẹ̀sìn tí wọ́n ní káwọn wá ṣe orí bí mùsùlùmí bá wọ sọ dáadáa nísìnyí ara àwọn mùsùlùmí ẹgbẹ wa ẹwọ tí ìhànfin ra sọ ọlá ọkọ ó bá ara sọ yìí náà ṣé ò ní kú bí ọ̀rá ṣé kò ní kú ẹni ìfọ àwùtọ́ sí ní pé lára mọ tó bẹ́ kọ̀ dáa fún ọ ni àgò lásán ẹ̀má gbọ́ yẹn tó ń dá gbọ́wọ́ rẹ̀ nílé ayé yìí náà kí là ń wá láyé wọn lọ wà kankan àwa ń wá mẹ́wàá tó ní ẹjára yẹn ó dẹ̀ fáwọn èèyàn bẹ́ẹ̀ yìí ṣe rí ẹ fi polongo ẹ̀sìn ẹjẹ́ wọn tara yín mọ ọlọ́run ká ẹ̀sìn yí dà á wọ́n ṣe ohun tó dùn wọ́n sì fọlọ́run bẹ̀rù sí ló ti tán ká ẹ̀sìn yí dà mo kàn fi mọ́rọ̀ wa nìyẹn kọ́ ni àwọn ẹjẹ́ ajẹ́ mùsùlùmí dáadáa. وقال لا يزال لسانك رطبا من ذكر الله because àwa máa àpòròsì àgbà àwọn àwa máa kéwù máa wọ̀rí díẹ̀díẹ̀ ni ṣàkàṣọ àṣìlájú aláìláì náà yóò kù tó bá kó àmà yanjú ẹ̀ so islam rọrùn kò lè tó ẹ̀ arákùnrin wa ni àwọn ṣe eré islam yìí kò lè fóun ọ̀pọ̀ jù fóun láti máa ṣe kí lòun lè máa ṣe tó jẹ́ pé òun náà rẹ̀ ṣinṣe láì ní ìnira. Wọ́ọ̀lá láyé àzálù lìsánú kárọ́tì bá mi dèkè ńlá. Àwọn ibi tó ti bẹ̀rẹ̀ ni pé every time ọkàn máa rántí ọlọ́run ṣé ìrún òtí ìrọ̀ ọlọ́run àná every time mọ̀ sí asakafula every time mọ̀ sí láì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 
prophet emi re fe lo abi o ni o lara bi anabi ni to mo se ni pe mo je ki ahan re o gbe mi nze kere lahi bi ran ti olohun o kale mo se subhanallah subhanallah bo ba se se yin olohun yen fun ara re o mo wa de sinu ara re die die pelu mole allah iran to ro ko le yin iwo fun ara re o ma du da siko run pe mo pe run ni allah because gbogbo ẹni tí n bá ti rántí ọlọ́run ọlọ́run ó súnmọ́ wàṣùkúrúnì wàṣùkúrú. So ọlọ́run ni ẹni tí n bá ti rántí mi máa rántí ẹ̀ ṣé àtijọ́ sì fọ́lọ́run ni ọ́n lára ni nǹkẹ́ ọ̀rẹ́ mọ́ ṣe àṣekàfọ́lá mọ́ ṣe tàbítìrì láàárọ̀ ṣe tàbítìrì lálẹ́ tó bá fi ṣe lọ́sẹ̀ kan yóò ìwọ ọlọ́run ọdún Puri bi mo ba se se lati Olorun yen okan re o ti ma ro Allahina manu wa dati ma inu qulubun bi dhikrillahi ala bi dhikrillahi dati ma inu li qulubun Puri to ba ti se la ilaha illallah to
se asafurula to se subhanallah eyi ke iru awon kan ti wilo le mo se subhanallah subhanallah te bi o ti ma kirun o isi wahala fun o besi ile le ni sala ifo yi ah se ba o ti ma kirun o yi ni problem mo ti ku ah se bi gogo e se lori o se na lo bo ti le ju ma eyi to lo le fun o ma ti ko si kan sa ji la ro mo ke subhanallah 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 ma se astaghfirullah astaghfirullah ma se la ilaha illallah la ilaha illallah sori gogo ohun to lo le yen iwo fura re lo tun ma lo kan yan pe jado mo wa se tori ko le olohun o ti okun re fun wo koro e lorun lo fi dabi gba ko le allah kan ji la ro ti mo ni omo se ma se astaghfirullah tabi yan lo ni ma se la ilaha illallah tabi yan lo ni ma se subhanallah tabi yan lo ni ma se o sun bayi imale olohun sun ma wo nu re Allah. So now I just want to say, no, I think I can run on any way. Let me be. Be ready, be with me, so far. Well, I think I'm okay. You be ready, be late, more late. What don't say? You know, I just go. Allah. Imale ni. Ima wa bi ege nuru futiri ni tabi nuru futiri yo di nuru iman to ba ti bere si ni se la ilaha illallah bi astaghfirullah subhanallah aba won ran ti olohun wa yi nuru iman yo imale igbagbo yo ku si oninu allah e bo wo wala kelo mi se lori obirin lo osogo lori tori ko gbagbo ni pe ti ma de be se yo se re fun mi ti ma so imale igbagbo ye o de an ko ri gbagbo wo obirin lo ti an bi tori gbagbo jade ale Amadele ya ma wa panisa se bo ti gbagbo pa won wa panisa nuru iman ti won ba ti bere si ni se la ilaha illallah ki won mo so kale si ola you get ki won mo so kale si ola o get olohun olohun get re so nuru salihat wal iman iman le ise daada ni pa gbagbo lo wa kan e mo wo gugu awon ti mo fo ko olohun gbowo tawon yan mo fun won awon fun ra won mo lahun wallahi lo wadi dada e ma wo afa ken dawo fun ke ni dele re ko afa mi ko fun lo je e ni ma lo ka afa mi o pe owo ni ko ti e kan ko la ki le mu wa na ni be la o paso mi so awon yan ko kan fun mo ro wa ni wo afa ken mo si mi gbo o ọpọlọpọ iyan ti ma fo ko ologun gba kan e lo wo na so awon tan fo ko ologun lati go yin won yi yo wo emi yato ah so as you godo mo si salihat bi iman agbodo mo si dada ni di gbagbo e je sare yan ikankan fun yin ke fi di oro yin mule allah amen arakun kan be o tele wo makajo o wa fun wa lo haji o wa gesi njo na won mo gesi tabi won fese yan ni ta ba gesi de bi kan won won tun pa won fese yan arakunrin wa gbesin lo o wa delu kan ilu to de yi o wa ri arabirin kan lori akitan lori dumping site ah o ba du le yesi mo an wo o de se du mo an wo arabirin to joko lori akitan yi e fe kini se ni wa tu ile ni tu akitan o wa tu lebi kan o wa ri adie to ti ku to ti jera ṣugbọn egun si wa lara re ati ye ati awon eran die die pelu bi adie se jera na obirin yi wa ya itan re o wa bere si ni je ti ye ti ye lo wa bo le ni yesu se mo wipe arakunrin ti ni nuru ifitiri o ti ni mole gba be na o ti ni nuru imani o ti ni imale igbagbo tori imale igbagbo ni fi lo maka bi o ba ti gbagbo ko ni mura maka lo ma bole lori ese ki lo le oku be gade to ti jera o wa je ni tutu ti ye ti ye ah o ni tori pe bi pa o lo fi sare je o ye ko won o gbe de le fa won mo hun ni die to won je yi ko won o fi ronu ni yo ko amọ won yo je ko si nta awon ni ah arakunrin ba ni ololo le ri esin yi ta
makani lo ilu lu le resi ida ba lota owo ti nku lo maka ba aso ti nku lo maka ma je oku be tadi e mo Malo, you are here. At home, you are here. Home, at home. Eh, ma, ma, don't do well, ma. At this, at this, go, go, come. Oba, you are very lucky. Ono, low, ma. Oba, ma, we, Ono, did you have one for sure? Come, Oku, Oku, Farah, Soko. If you ever visit me, come, Oku, Farah, Soko. That's it. Oh, Adi, Ofi, Lo. Oun na kan dari lo le pelu awon alalaji se mo bi eni tawon agent won ba disappoint won ti won wa lo kanu abi ti won lo gana ti won wa duro tawon alalaji fi nde tawon na wa de pada papo ti won se yin ni jora ara ko riwa ni ko won fara suko kazi ko ma ko fi de ko fi lo tawon eyan ba dari maka oun na kan wole ni so won mo ki un kule alaji kabo Oun na ma ki won kule. Ara kon yi, oun na wa mo manage ta so mo ka fi wa lo. O wa dari de pe lawon lalaji. O wa pe yawe. Bo ni se dada le de. O je yawo na mo pe nkan se le. Lo. Yawo pe e ra ma ka ri abo ni. E ra ga se ri ni bo ni. E bo mi se mi se ni bo ni. E ra jara bi ami. O be sa gi suna in ba di amazo la ilaha illallah o ba lo sun o yin so fun yawo e pe maka etile lohun lo e di pe o fi igbagbo se dada ni o everybody ti ma le tin fi igbagbo se dada imole o mo so kale lara e o ti mo fe ke mo ni to be ti o ba si mo le lara e o sa se ori kankan fun o en je ma se enjoy lo lai wa si ti jina gan arakunrin wa sun oji o wa ni won fe wo oji mo o na wa mura o so fun yawo pe won lo maka nibi ti wa lo awon ton wa lo maka ninu ilu re ati road geji ile yo wa de baba lo pe di ese mi o ti o ba ipa ase jo ti maka de ni ba ko lo won la na yin Allah asi jo wa ni mi na e si gbe omi semise mi ke lala fun mi Ebe omi zemize mi fun mi nkan kokoko ti park omi asijo wa ni muna ajo wa lori oke arafa e wa gbe omi fun mi ele nbo e wa lo e wa mo abi o se pade yin nisin ti e ba ye pe mi wa ba yin gbe omi wa le ko e sa gba omi laye yan ba ba na we o mo Allah e wa ra jalabi akale dele mo e wa so fun mi pe lo je da e bo e wa wa mo Allah ti mi o ba ba yin gbe omi wa le ko laye yan ba na we o mo e ru jalabi ayin Allah gbogbo nkan teyan ma mu bo lati maka gbogbo awon ko lo maka lagbegbe won so pe awon ri ore ru gbe fa awon ko do gba mo awon ba gbe wale Allahu akbar ah una ti wari baba una ka ko ni ara ore mi eh wo no pe kola aswara mi to wo olon lo ni be ko o wa nu bagi Allah nsele Allah okuri yo be nkan ti o baba wole lo ba tun lo sun pada wa lala loju orun pe ma so fe nkan ko lo maka Allah ohun to se fun arabirin o dun mo mi tori o ti se daada bi iman o ti se daada pelu gbagbo iyan le se daada ti o ri je ke gbagbo ni o fi se Allah iyan le sa iyan ro ti ba won yan se daada ko lo se fọlọ ti ni se yan ni se pelu gbagbo o ti se daada salihat bi iman o ti se daada pelu gbagbo Emi Olorun ni mo gbe angeli kan dide laworan re. Ko lo se haji to ye ko se to ra yi lo. Allah. Emi ni mo fi imole da angeli kan. Pe ko lo sun ti wo le se un ko lo se fun o. Ka won eyan o si ri ko mo pe wo ni. Pe o lo haji mo so mo o ti lo o ti de. Allah. Imole ele ke kan nurul salihat bil iman. Imole ise daada. Pẹ̀lú gbàgbọ́ tí o bá sì mọ́lẹ̀ lára rẹ yóò lè rí ẹ̀. Allah. Ẹ gbọ́. Àbúkọ́ ọkùnrin lọ. Tí o bá sì mọ́lẹ̀ yóò lè o. Ẹ má hùwà òkùnkùn. Ẹ sọ̀rọ̀ ìmọ́lẹ̀. Ẹ hùwà ìmọ́lẹ̀. Ẹ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn èèyàn. Wọ́n sì sọ fún wa wípé àsọ̀látù náà wípé nínú sọ yìí Buhari, nínú sọ yìí Mùsùlùmí. Àsọ̀látù. Nùrùn.
wọ́n ní ẹ̀rí ìrún kíkí, wọ́n ní mọ́lẹ̀ ma kírun. Ìgbàgbọ́ ìmọ́lẹ̀ lọ́ nígbàgbọ́. Kéèyàn ọmọ gbàdúrà sọ́lọ́run dáadáa ní gbogbo ìgbà. Ìmọ́lẹ̀ ni o, ìyọnu sì ni. Èmi bẹ nu súrọ́tù lè máa yí dá káka sáré kí ká fi parí ẹ̀ yá àhálẹ̀ kìtà. Ààlẹ̀ ìkìtà bí bàrẹ̀ dágún àṣùlù náà yorùbá yinú lákún kẹfìrà. Yorùbá yinú lákún kẹfìrà mi máa bún dundun fún nàmi náà ìkìtà bẹ̀. Wàyà fún àǹkẹ́fìrì ń parí dá. Wàyà fún mi náà láì mú wà kìtà. Pẹ̀lú yọ̀ǹda agbára òun, olúwa fi mí sínú ìmọ́lẹ̀ rẹ. Ìgbàgbọ́ yóò lè wí tiẹ̀, olúwa fi mí sínú ìmọ́lẹ̀ rẹ. Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ ó tàn ó kúyọ nínú ayé mi. Jẹ́ kí ìmọ́lẹ̀ jẹ́ kó gbogbo mi ó búyọ, torí pé ìmọ́lẹ̀ rẹ náà ló gbó mi. Jẹ́ ó búyọ, jẹ́ kó tàn. Kọ́mọ̀sí parẹ́ wọ̀lọ́ kárí alìmùsìrìkì. Kódà kí gbogbo èèyàn ó dìpà pápá ọ̀fẹ́ paná yẹn. Sọ fọ́lọ́run pé mọ́lẹ̀ mi ò gbọ́dọ̀ fún. Bí o sọ bá yọjú wò mọ́lẹ̀ mi kójú ẹ̀ fọ́. Bájẹ́ ayé àjọrun bá yọjú wò mọ́lẹ̀ mi pápá ọ̀fẹ́ paná ẹ̀ kójú ẹ̀ fọ́. Bẹ́ẹ̀ lọ́hùn pé ìmọ́lẹ̀ mi èyí tó ti nílò. Àbí yìí tán fún ẹ tó ti bọ́, mo ti ṣe owó ẹ̀ lálàyé, ìmọ́lẹ̀ ti bọ́, ẹ tí ọba pẹ́ dé kọ́ lọ tó wà sí owó bẹ̀rẹ̀ tá a bá ti upload ẹ̀ nísìn. Dàníyàn ìyàrí tọrọ kí ìmọ́lẹ̀ ọ̀wọ́n gbogbo àwọn tẹ́ ń pariwo ìmọ́lẹ̀ kan lọ jáde. Kódà Kùránì ìmọ́lẹ̀ ni. Gbàdúrà kí ìmọ́lẹ̀ tiẹ̀ náà jẹ́ nínú gbogbo òwe ayé ìmọ́lẹ̀ Kùránì jáde yàtọ̀. Kùránù rabbi, Kùránù rabbi, Kùránù rabbi, Kùránù rabbi, hudan wa nuran li kulli qalbi. Hudan wa nuran li kulli qalbi. Ayo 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 Daniya, Daniya. Dàní ẹ̀ dáadáa, ẹ tọrọ tẹ ẹ bá fẹ́ lọ́dọ̀ náà. Ẹni ọba ní ìmọ̀lẹ̀ owó tóun náà fẹ́ tàn síbi mọ́sálásí ti ń lọ. Ṣé tiẹ̀ náà fọlọ́? Ṣé sàárà Ṣọlihat bìl Ìmán? Fẹ̀mí ṣètọrẹ, ọjáde ni wàá síláṣí fún wa. Fi ẹ̀mí ṣètọrẹ, fi gbàgbọ́ ṣètọrẹ. Sí ilé Ọlọ́run, ẹni Ọlọ́run bá bùkún o, ẹni ọba ni o. Bọ́ ọ̀sanwó àdúrà kò sọ bádùá rẹ ọgbà. Ndíyàn ò ní kò lè fún yan ò lówó wọ́n dẹ̀ bá múzàrá wa àdúrà yóò ní gbá ẹni ní òní nkankan. Lọ́dọ̀ tèmi o, àìsè sàárà ò ní ṣe pẹ̀lú àdúrà rẹ láti pé ọmọ gbà torí ohun tó ọba ní ọ̀sán lè fi tọ́ ẹ. Ṣùgbọ́n gbàdúà kí wọnà òun ní kí ìmọ́lẹ̀ owó kọjá lè wá sọ́dọ̀ rẹ̀, kí ìmọ́lẹ̀ ajé kọjá lè wá sọ́dọ̀ rẹ̀, ìmọ́lẹ̀ àdìsíkì àgbéga gẹ́bí Yorùbá, ìmọ́lẹ̀ gbogbo nǹkan. Tí ó tàn ẹlòmíì morin kọ ọmọ ṣẹ́ẹ́ṣe kò lókìkí ìmọ́lẹ̀ òkìkí ni ò tí ì yọ.
so fo Olorun ki mole o kiki daada o kuyo yi to ti buyo ko mo pade aya dani daada Allahu nuru lawa ka aka le meta Allah Allahu nuru samawati la fi se khutuba ta ba ti ka Allahu nuru samawati le meta mo daniya lo be wo je wo Olorun lai mo daniya awo ka Allahu nuru le meta gbogbo wo to je gbese to ti su o imale Olorun o tan fun o bo se jade ku ninu gbese ko ni ye wona What you see, why they are going to be able to go to Nicosia? You know, Nicosia. Malay, going America, London, Germany, Europe, Saudi, Catalonia, Haji, Malay, go go, and you don't have any other one. Amen. I can't allow you to go along over the Malay, some art, along the Malay. Malay, I'm going to be able to go along. You are going to go along. Oh, yeah. Daniel. Allow no, yes, keep money alone. I'm a poor lady, but in my letter, he don't remember him. Oh, go, can you do it? My lady, you are your mom. I mean, at his ass, you at his what you at all my rule along with some to one. I mean. Joba Nigeria need ya to do one need ya to say. Ani di male o Sazo no Saz en Sazo no en Saz mo ti give voice to me na do Sunday do Sunday una once la won en di Saz ni bi o ba ku si gugu ara la jo ma se mashallah Saz ni kaka en di a en di corruption a en di rebu elo bi na tin pari en Saz en Saz en Saz le pisi lo hun agbodo end rape agbodo end the ritualism ologun owo ni wo do n gbe black card answers ologun a end the one now so da end ipo da end the answers answers I support you 100% and I stand on my ground police Nigeria police must be reformed by all possible means either by tulasi or by easy either by negotiation, by dialogue, by whatsoever means, Nigerian police must be reformed. It's getting totally unbearable. You cannot continue like this. Saying SARS, SWAT, IRT, whatsoever, you guys need to be reformed. Nigerian police officers are becoming semi-god. Olorun kekere. So eyan o sile deru mi eyan oju aso la nti adura wa lo olopa mi o de ti pade ni o lu fun e lo wona wona besi o ba ni agbe fo ba o ni je bi ka be fo bo mo sa se du police must be reformed amen our youth male and female all of you too you need total deliverance ena ni ti jere o so kon ka kokon li ele loro lo na ka to fa bo aba ka di answers answers reform police force Allah or instead we end everything and we start again ki odo ago sa nu fo amen e dani e ja ka lawo nuru meta ma dani e ti lo ka ka lawo nuru meta gogo to ba fe dani na Daniel tori ko so tun o bere engine ni a ko fi kun won pe inform because oloko o tori ko owo so o se wa so are do Olorun who are you by the way no oloko pa pe ka mo wo phone a n gbe kan sinu phone but gbogbo wa atolopa gbogbo wa na la ni di toju gbogbo la ni di toju tora godo endi gomina omo lori okunrin lo sun tori ko fe gowo agbodo endi e o inshallah agbodo endi de eyan oniyawo ko tun lale o all this month be endo akoko endi sas na ambo dani o ya bismillah ar-rahman ar-rahim allah nuru samawati wal ardi masalu nuri kamishkatin فيها مصباح المصباح في زجاجة الزجاجة كأنها كوكب دري
يقعد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار نور على نور يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم الله نور السماوات والأرض مثل نوره كمشكاة فيها مصباح المصباح في زجاجة الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار نور على نور يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم الله نور السماء بسم الله الرحمن الرحيم الله نور السماوات والأرض مثل نوره كمشكاة فيها مصباح المصباح في زجاجة الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار نور على نور يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين يبه ọlọ́run ó gbàdúrà ó gbọ́wà ẹni ọba ní sàárà tí ó se sí mọ́sálásí ẹ̀fọ́wọ́ ránṣẹ́ sínú àkáǹtì mọ́sálásí jẹ́bí ẹ̀ lẹ́ẹ̀kejì iṣẹ́ ẹjẹ́ lọ lórí rẹ̀ bọ́yá jíjí sunday a tún ṣe fídíò rẹ̀ àfihàn gbogbo wa gt bank wọ́n náà tí ẹ̀ fi wá mọ́lẹ̀ ẹgbẹ́ bí wàásù dáa ṣe pé èèyàn máa wá mọ́lẹ̀ pẹ̀lú ìṣe dáadáa tí ẹ̀ rántí lé ọlọ́run ẹ̀yìn dẹ́ ti ṣe ẹ 02 1 02 1 8 1 8 1 6 5 6 5 4 2 6 4 2 6 0 2 1 0 2 1 8 1 8 1 6 5 6 5 4 2 6 4 2 6 GT Bank 02 1 02 1 8 1 8 1 6 5 6 5 4 2 6 4 2 6 Sheikh Muhammad Jamiu Sanusi Sheikh Muhammad Jamiu Sanusi kí ọlọ́run kó wà pẹ̀lú wa amen. Bàbá arábìnrin wa kan ṣaláìsí orí ni Fidáù kódà ọyẹ kí n lọ bẹ̀ lónìí alẹ́ làbá ṣe wá sí tòní Thursday yìí ẹ pé mo lọ bí Fidáù náà ní Bàrígà bàbá tó bí arábìnrin wa Aziza Agiri ni bàbá tó bí arábìnrin wa Aziza ní London ìyàwó Àbáyọ̀mí ní Germany Aziza tó ìyàwó Àbáyọ̀mí ọ̀rẹ́ mi ní Germany ọyẹ ká lọ ọbẹ̀ ń Bàrígà ṣùgbọ́n wọn làwọn ti ń protest pé gbogbo ìyànà pàjà mọ́ kẹjà ti dàrú àlè lọ kúrò wà láwọ̀ fún bàbá náà ọlọ́run bá kẹ́ bisimilahi rahman rahim kulhu allahu ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan
arabinrin wa kan na se fidao fun mama won labe kuta loni awon na pe mi mejeji lo e kin lo ba ti ko n ba ri ga ada be kuta titi 4 5 loni plan ni yen be ti gbogbo eyin lafani ati le lomo ati ba awe ti mo n gba awe yen mu mi kaka mole loni so mo ni lati fi ara bale oluwa allah fun ya ta be kuta na olomo sa ba tewon bismillahir rahmanir rahim qul huwallahu ahad allahu samad lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad. Àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ join online tí wọ́n pé yọ̀ọ̀ la mọ́ sí Thursday and Sunday ní regular day. Ó tó ojúmọ́ làwọ́ á ṣe wá sí. Ṣùgbọ́n Thursday and Sunday ní online ní regular. A máa gbé several hours online now but regular Thursday and Sunday 4 p.m. Ṣàlá. Bákan náà, àwọn èèyàn jankẹ̀jankẹ̀ tí wọ́n sọ yọ̀ bí lónìí. Àfọ àwa Abdulhakeem, ìkánú àwọn alátẹ̀lé Ọlọ́run lára mi tipẹ́tipẹ́ ó wà bí. Àfọ àwa Abdulhakeem. Abdulhakeem Oniyagi Ounu Abdul Molowo ko mara fa dada yo to si anfa nuno omo lu abi ni afa won sojo bi lo e ba mi se la kadija kokan li la vi olodun ja fo dagba amen olodun o si ba sale kun dada fa amen bo se je omo leyin se ujanu to o mu 20,000 wa laaro yi o ni kin fi sowa adua ojo obi fohun o si mu odidi eran wa wi pe ka pa ka je ka fi se sara orun ri pe mo n gba awe mo wa nu awe lati bi ojo mele kan pe ka pa ka fi tun se sara o se dede ojo obi ohun Abdulhakeem lohun jo so rire amen lakad jaakum rasulun min anfusikum azizu alayhi ma alimtum arisuna alaykum bil mubin ya rahman rahim fa inna allaha qabla asmi'allah لا إله إلا هو علي توكلت بسم الله الرحمن الرحيم لهلا في قريش إلى فيهم ليلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع يور بي افون يبلو غولون غبا وان يان مينا تو تون سوجو بي لودي اولون يبا بيلو وان بابا وا غبا بابا لافين اوني لوجو بي بابا مي كو بابا يي الله ولا bàbá wa láàfin òní ni bàbá mi náà ń sọjọ́ bí ọlọ́run jẹ́ bàbá tó kù sí ọlọ́run jẹ́ àtìbọ̀tà wọn dá ọba wa bàbá wa Abdulhamid ọláìwọlá àtàgá adéẹmí ẹlẹ́ẹ̀kẹta bisimilá ilé ìlàfi fún bàbá bisimilá rahman rahim. fọlẹ́ àwọn ọgbà hazard bait alẹ́jẹ́ àti àmàhùn mi jẹ́ ẹ̀rọ. Gbogbo wa náà ta ń se kí ọmọ dá sí ájí àwa àṣìṣàtà gírí àti ṣàdúrà fún bàbá yín o ọlọ́run tún bàbá wọn kẹwọn gbogbo wa náà nídòkú báyìí o ó fìdáwò àṣìṣà ìfiránṣẹ́sà kàǹtì mọ́sálásí mọ́ fèmí lówó ìfiránṣẹ́sà kàǹtì mọ́sálásí ọlọ́run ó gbà fún wa gbogbo wa ẹni ọba ní ọrẹ sàárà tí ó sì ẹsẹ ẹdíwá àsímú o ẹja ṣiṣẹ́ ìmọ́lẹ̀ ẹja sọ̀rọ̀ ìmọ́lẹ̀ ọlọ́run gangan nìmọ́lẹ̀ ẹni ọkàn rẹ̀ bá ti open fún ìmọ́lẹ̀ yóò jèrè láyé yóò jèrè ní ọjọ́ alkiyama ẹ̀mí gígùn àlàáfíà ara ìfàyàbalẹ̀ lórí mi lórí aya ọmọ ọlọ́run ẹ̀dá bọ̀ wá náà mọ̀jà sáré mọ̀jà sáìsàn mọ̀jà kàgbákò mọ̀jà gbákò ọkàn wa mọ̀bínú sí wọ ọlọ́run mọ̀jà sáàrùn mọ̀jà arábúrú kankan gbogbo àwọn aládùúgbò tí wa ọlọ́run ẹ̀bá dúró tí wọn gbogbo àwọn alárùn sí wa ọlọ́run ẹ̀bá ràn wọ́n sí gbogbo àwọn olùpẹ̀lú sẹ́ẹ̀rẹ́ lára wa ọlọ́run ẹ̀bá pẹ̀lú gbogbo wọn náà arákùnrin wa Abdulwasi Abayomi Oladoye Abdulwasi Abayomi Oladoye dákun ọlọ́run gbogbo orí gbígbó rẹ̀ mi àbáyọ̀ bá wà àánú rẹ̀ jẹ́ ọmọ bá ìfàyàbalẹ̀ rẹ̀ jẹ́ ọmọ bá bá mi tan ìmọ́lẹ̀ Abayomi ogó rẹ̀ ọlọ́run ẹ̀bá mi gbé ìdìde ìmọ́lẹ̀ rẹ̀ ọlọ́run ẹ̀bá mi gbé ìdìde àdìsíkè rẹ̀ ọlọ́run ẹ̀bá mi gbé ìdìde gbogbo bí kí peter Abayomi bá wà bọ́ bá wọ̀ tún ẹjọ́ pàdé àánú yín bọ́ bá wọ̀ sí ẹjọ́ pàdé àánú yín gbogbo wájú bọ́ wẹ̀ Abayomi Oladoye àtùwàásí gbogbo orí jìbìtì ọba kọjú sí ọlọ́run kọ́ bá àánú rẹ̀ pàdé o kọ́ bá àánú rẹ̀ pàdé o káànú rẹ̀ ọmọ ìjàpò lọ́rọ̀ àtùwàásí Abayomi Oladoye títí láì àti láì máṣe aláhùn láàkúwátà ilà abìláì bísímìlá iná àtẹ̀yìnà bísímìlá rahman rahim iná àtọ̀yìnà kàlíkàwùsà fọ̀sọ́lélẹ̀ rọ́bìkà wà níhà iná ṣe àníhàká owó àlhàbùtà sọ́lù alẹ́ nàbí yẹ kẹ́lí. Ọlọ́run dákun jọ̀ọ́ má fara ní yín má jẹ́ ẹ̀mọ̀ nira má jẹ́ kàn nira lára yín má jẹ́ kàn lórí aya má jẹ́ kàn lórí ọmọ má jẹ́ kàn lórí ẹbí má jẹ́ kàn lórí jẹ̀mọ́ má jẹ́ kàn lórí gbogbo olólùfẹ́. Ami lakadija kun le ira fi bisimilá irahman rahim lakadija kun rasulumin anfusukun asesunilalehin ma ni tun
حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إلافهم ليلة الشتاء والصيف. فليعبدوا رب هذا البيت الذي أتاهم من جوع وآمنهم من خام لا حول ولا قوة إلا سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله. الصلاة على النبي صلى الله عليه وسلم.